salam de l'éternel. Mo ki ni asiko ta wa Ramadan e keta ti ma wa si Ramadan de ko yi ṣugbọn o da be ni pe ti mo wa yi o yato n to bo bi yato ni pe eti mi la nipa wa si te se e ko po be imoni ani kulo ma je lagbara lo nitori pe e ba wa soro o wo mi fun oga Bello pe ka ni pe ni ko mu mu wa a ro pe nitori ohun mi se soro ngba te nso nipa te ba ma ba omo wi bo se ri gan ni mo ti mo nkan ti ma so nitori ni wa si mi ma lo se wa si ni gan nitori e lagbara Olorun tobi to nbo a se di gbogbo wa a ko ju bayi lo a tu boyan wa papa nipe eyin na e wa lo fi eti ara yin gbo awon gbogbo on to ba nbi awon ti jo nbo ti pe ere ajo ta wa ni ise ta nse ni mi dun pe opolopo won won wa nbi leni ẹlòmíì wá pàtó bá wọlé màá ní a tuntun bá mi ṣígbè ṣé muslim ni ẹ ní ṣé muslim ni ẹ ní ṣùgbọ́n etí mo kàn lè sọ ni pé gbogbo àwọn tẹ rí tá à ń bára wa bọ̀ ti pẹ́ yẹn ó dàbí ẹni pé ọ̀wọ̀n èèyàn rí ló bí wa nítorí ọmọ rere àpẹyìn gbogbo wa ẹ ṣe lọ dúpẹ́ ẹ bá gbé kọlọ́run tóbi ẹ sà wọn ọ̀ràn mi lélẹ́yìn mo fẹ́ rọ́ra mi ni and we build as a whole ta bá need assistance in part of media can we contact you sir. very well very well very well willingly la wọn ma ṣe willingly ẹ ṣe sa shake ni wọn ẹ ṣe mo dúpẹ́ gan sa wọn ní ká ṣe ṣe é fún wọn.